èyí ni ìtàn adégòkè adélábù pẹnkẹlẹmẹẹsi orí kẹrìnlélógún. ìjọba ọbáfẹ́mi awólọ́wọ̀ gbẹ́sẹ̀ lé owó oṣù adélábù adégòkè. ẹnikẹ́ni tó bá fẹ́ gbádùn ìtàn òṣèlú tí wọ́n ṣe nílẹ̀ yorùbá níjọ́sí tàbí òṣèlú tí àwọn kan ń pè ní òṣèlú àwọn awólọ́wọ̀, bí olúwa ẹ̀ kò bá tí ì ka ìtàn adégòkè adélábù, olúwa ẹ̀ kò ní gbọ́ ìtàn náà ní àgbọ́yé rárá ni. ẹni tó bá ka ìtàn adélábù ni yóò rí bí awólọ́wọ̀ pàápàá ti rí. ẹni bá ka ìtàn adélábù ni yóò mọ òṣèlú ìbàdàn àti ìdí tí àwọn ará ìbàdàn pẹ̀lú ọ̀yọ́ kò ṣe fi taratara fẹ́ràn awólọ́wọ̀ títí dọ̀la. ẹni tó bá ka ìtàn adélábù ni yóò mọ̀ pé ààbọ̀ abá ni ohun tí àwọn akíntọ́lá ṣe fún awólọ́wọ̀. olúwa ẹ̀ yóò sì rí gbangba pé láti ayé ìyá awólọ́wọ̀ pẹ̀lú adélábù ni nǹkan ti ń dàrú bọ̀, kì í ṣe lórí akíntọ́lá ló ti bẹ̀rẹ̀ rárá. ìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dìde tí wọ́n tako awólọ́wọ̀ nílé ẹjọ́, àwọn èèyàn bíi sànyà ọ̀nàbámiró ní yunifásitì ìbàdàn, ọ̀dẹ́lẹ́yẹ fádáhùnsí tó padà wá di gómìnà lásìkò akíntọ́lá, àti àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọmọlẹ́yìn adégòkè adélábù ni gbogbo wọn. bí adégòkè adélábù ti ń ṣe alága ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹgbẹ́ alátakò nílẹ̀ yorùbá, bẹ́ẹ̀ náà ni ọ̀nàbámiró ń ṣe akọ̀wé ẹ̀. bí àwọn awólọ́wọ̀ bá sì gbẹ́ kòtò kan sílẹ̀ dè wọ́n, àwọn wọ̀nyí náà ni wọn yóò mọ ọgbọ́n tí wọn yóò lò tí wọn yóò fi yọ. àwọn ọgbọ́n burúkú yìí náà ni wọ́n padà wá tà fún akíntọ́lá. lọ́jọ́ tí wọ́n kọ́kọ́ pàdé nílé ìgbìmọ̀ asòfin, ìyẹn lẹ́yìn tí wọ́n ti yan adélábù ní olórí alátakò, tí awólọ́wọ̀ sì jókòó bíi pẹ́rẹ́mẹ́yà, tí òyìnbó rankin tó ń ṣe gómìnà nígbà náà jókòó pẹ̀lú àwọn ọmọ ilé ìgbìmọ̀ gbogbo. ṣebí níjọ́ náà ni ohun tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ yìí kò rò ṣẹlẹ̀. ṣé àwọn ti rò pé àwọn ti mú ọ̀rọ̀ ìbò náà jẹ? àwọn ti mú un jẹ pátápátá, ẹgbẹ́ àwọn ti wọlé, kò sì sí wàhálà kankan mọ́. ṣùgbọ́n lẹ́yìn tí awólọ́wọ̀ ti sọ̀rọ̀, tí òyìnbó náà sì ti sọ, olórí ẹgbẹ́ alátakò dìde, àjàlá ìjí, atákéré ìjápọ̀, ọkùnrin oníṣòkòtò péńpé tí í ṣe ẹlẹ́wù ẹ̀tù rìẹ̀rìẹ̀, adégòkè adélábù pẹnkẹlẹmẹẹsi. ọkùnrin náà dìde sọ̀rọ̀, àfi ti pé ọ̀rọ̀ tí adélábù sọ yàtọ̀ sí èyí tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀. bẹ́ẹ̀ adélábù gan kọ́ ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí o, ṣùgbọ́n ètò tí wọ́n ti ṣe sílẹ̀ tílẹ̀ láàrin ara wọn ni ṣé àsọtì ọ̀rọ̀ ní jẹ́ kínní àná. ọkùnrin kan tí wọ́n ń pè ní J.A. Afọlábí láti ọ̀yọ́ ló dìde. ó ní òun kò mọ ìdí tí àwọn fi ń ṣèpàdé pàápàá, àti pé tí àwọn yóò bá máa ṣe ìpàdé ilé ìgbìmọ̀ yìí lọ, àfi kí gbogbo ayé, pàápàá jùlọ ìjọba ìlú òyìnbó dìde, kí wọ́n sì ṣe ìkìlọ̀ gidi fún ìjọba Western Region pé kí wọ́n yéé fìyà jẹ àwọn tí wọn kì í bá ṣe ọmọ ẹgbẹ́ Action Group, kí wọ́n yéé halẹ̀ mọ́ àwọn èèyàn tí wọn kò bá ṣe ẹgbẹ́ ọlọ́pẹ, kí wọ́n yéé ba nǹkan wọn jẹ́, kí wọ́n má sì ṣe bà wọ́n láyé jẹ́ nítorí pé wọ́n fẹ́ máa fi tipátipá wà nílé ìjọba, tí wọ́n sì fẹ́ kí gbogbo èèyàn tẹ̀lé àwọn pẹ̀lú agbára tipátipá. ọ̀rọ̀ tí Afọlábí sọ nìyí. bó sì ti ń jókòó ni adélábù dìde, níbẹ̀ ló sì ti sọ̀rọ̀. ó ní òun fẹ́ kí àbá tí Afọlábí mú wá lẹ́yìn ni o. ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ kò yàtọ̀ sí ti ẹni tí a ní kó wá wo kọ̀bì tó ní kí nìyí kọ̀bì yìí. ìdí ni pé níṣe ni adélábù sọ pé kò ṣẹ̀ṣẹ̀ yẹ kí Afọlábí máa rán gbogbo ayé síjọba Western Region, Awólọ́wọ̀ àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ẹ̀ gbogbo, pé ohun tó yẹ kí àwọn ṣe náà làwọn yóò ṣe. àwọn yóò sì sọ ojú abẹ níkò kí gbogbo ayé lè rí i pé ìkà pọ́nbélé, aláìláàánú àti abatẹnujẹ́ ni òṣèlú Awólọ́wọ̀ àtàwọn ọmọ ẹgbẹ́ ẹ̀, ìyẹn òṣèlú tí wọ́n ń ṣe. Adélábù ní lónìí tí àwọn wà yìí àti níbi tí àwọn dúró sí, ọ̀rọ̀ kan ṣoṣo tó ṣe kókó jùlọ tí àwọn gbọ́dọ̀ sọ ni ọ̀rọ̀ bí ìjọba Western Region náà ṣe yọ Aláàfin Adéníran Adéyẹmí kúrò lórí oyè, tí wọ́n sì sọ bàbá náà di alárìnkiri àti ẹni tí kò lè pàṣẹ ìjọba ẹ̀ mọ́, tí wọ́n sì lé e kúrò nílùú tí wọ́n ti bí i. Adélábù ní kò sí ohun míì tó fi ìwà abatẹnijẹ́ àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́pẹ hàn ju eléyìí náà lọ. nítorí bẹ́ẹ̀ àwọn gbọ́dọ̀ sọ̀rọ̀ náà kí àwọn ọmọ ìgbìmọ̀ sì jọ mọ ohun tí wọn yóò ṣe tí Aláàfin yóò fi padà sí orí àlééfà bàbá rẹ̀. nítorí àwọn èèyàn bíi Ọọ̀ni Ilé-Ifẹ̀ àti Ọdẹ́mọ Ìṣàrà pẹ̀lú Olúbàdàn tuntun
kò lè máa ṣe ẹgbẹ́ òṣèlú tó wù wọ́n, ìyẹn ẹgbẹ́ ọlọ́pẹ tí gbogbo wọn ń ṣe. Kẹwàá sọ pé kí Aláàfin Adéyẹmí má bá àwọn tó bá wù ú, àwọn tí òun náà bá fẹ́ràn ṣe. Bó ti sọ̀rọ̀ yìí tán ni Anthony Enahoro náà ta wéńwé mọ́, tó sì sọ pé kì í ṣe irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn làwọn wá sọ níbẹ̀. Àwọn ò tí ì ráyè tìyẹn, kò sì sí ẹni tó ṣe kinní kankan fún Aláàfin. Aláàfin hùwà tí ò dáa ni, àwọn ọba ẹlẹgbẹ́ ẹ̀ ló sì bá wí, kì í ṣe ìjọba àwọn. Bí òun ti sọ, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́pẹ tó kù nílé ìgbìmọ̀ náà wí. Wọ́n ní àwọn kò lè sọ̀rọ̀ tó jẹ mọ́ ti Aláàfin. Nígbà náà ni Adelabu ojú Awólọ́wọ̀, òun fẹ́ kí pírẹ́míà náà wí nǹkan kan, ṣùgbọ́n ohun tó wà lójú Awólọ́wọ̀ ọ̀tọ̀ ni. Ó dàbí pé ó ń fi Adelabu ṣe yẹ̀yẹ́ pé ṣé o ráyé ẹ lóde, o ráyé ẹ. Ohun tó jẹ́ kí inú bí Adelabu nìyẹn, ló bá ṣẹ́wọ́ sí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ alákòókò tí wọ́n wà nílé ìgbìmọ̀ náà. Ó sì sọ fún wọn pé ó yá kí wọ́n jẹ́ kí àwọn jáde. Bó bá ṣe pé ohun tó bá wu Awólọ́wọ̀ àti àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ nìkan náà ni wọn yóò máa ṣe, wọn ò sì ní gbọ́ ohun tí àwọn alátakò àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tí kì í bá ṣe tí wọ́n bá wí. Lẹ́ẹ̀kan náà ni gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà dìde, ni gbogbo wọn bá rọ́ síta, kálukú sì bá ọ̀nà ilé ẹ̀ lọ. Ṣùgbọ́n wọn ò lọ bẹ́ẹ̀ o, wọn ò lọ bẹ́ẹ̀ láì pariwo gidi, nítorí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn tó ti wà níta, níṣẹ́ ni wọ́n sáré wá pàdé wọn, wọ́n sì bẹ̀rẹ̀ ìlù, wọ́n ń kọrin òwe burúkú burúkú bú Awólọ́wọ̀ àti àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́pẹ. Bó bá wá ṣe pé wọ́n mọ̀ ní o, wọn ò ní bínú jáde bẹ́ẹ̀ o. Ìdí ni pé jíjáde wọn yẹn kò tú irun kankan lára àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́pẹ tó wà níbẹ̀. Nígbà tí wọ́n bá sì ka iye wọn, wọ́n sì pọ̀ tó láti ṣe òfin tí wọ́n bá fẹ́ ṣe. Kò sì sí àrà tí wọn kò lè dá, nítorí iye wọn pọ̀ ju iye àwọn tí wọ́n jáde kúrò nílé ìgbìmọ̀ náà lọ. Bí àwọn Awólọ́wọ̀ sì ti rí àǹfààní tí Adelabu fún wọn yìí, wọn ò jẹ́ kó lọ lófo rárá. Kíá ni ẹnìkan ti dábàá pé kí àwọn kúkú fòpin sí ọ̀rọ̀ Aláàfin náà lónìí. Ó ní kí àwọn kúkú fi òfin yọ gẹ́gẹ́ bí Aláàfin. Bí wọ́n bá sì ti yọ bẹ́ẹ̀, ohun gbogbo yóò parí. Àwọn tí wọ́n bá sì ń fi apá jánu, wọn yóò sinmi agbájá. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò tí ì yọ pátápátá. Òfin tí wọ́n fi dè é tẹ́lẹ̀, òfin gbélé ẹ̀ fúngbà díẹ̀ ni. Ṣùgbọ́n lọ́jọ́ náà, lọ́jọ́ 6 oṣù keje ọdún 1956, lẹ́yìn tí àwọn Adelabu ti bínú jáde, àwọn Awólọ́wọ̀ sáré gbé òfin tuntun dìde nílé ìgbìmọ̀. Òfin náà gan-an ni wọ́n sì fi yọ Aláàfin Adéníran kúrò nípò ọba. Wọ́n yọ ọ́ kúrò nípò Aláàfin Ọ̀yọ́ láti ọjọ́ náà lọ. Inú ọ̀rọ̀ yìí bí àwọn Adelabu, wọ́n sì tún kọ ìwé oríṣiríṣi sí àwọn òyìnbó. Wọ́n ní kí wọ́n yẹ ọ̀rọ̀ ìbò tí àwọn dìbò sẹ́ẹ̀, kí wọ́n yọ Awólọ́wọ̀ àti ìjọba ẹ̀, kí wọ́n jẹ́ kí àwọn dìbò míì kí wọ́n tó ba nǹkan jẹ́ pátápátá o. Ṣùgbọ́n gbogbo ìwé tí àwọn Adelabu kọ kò ṣiṣẹ́. Ẹ̀yìn àwọn Awólọ́wọ̀ làwọn òyìnbó wà. Wọ́n ní gbogbo ohun tí wọ́n ń ṣe pátá ló bófin mu. Ìyẹn dùn Adelabu dé inú eegun ara, ló bá bínú. Ó bínú, ó ní òun ò tiẹ̀ ní dé ilé ìgbìmọ̀ náà mọ́, nítorí níṣe ló kúkú dàbí pé kò sí ẹni tó fẹ́ gbóhùn òun. Bó ti bínú pé òun kò ní dé ilé ìgbìmọ̀ náà mọ́, àwọn Awólọ́wọ̀ ń wà á dẹ. Wọ́n ń sọ, wọ́n ń wo ìgbà tó ti dé ilé ìgbìmọ̀ náà gbẹ̀yìn. Nígbà tí wọ́n sì rí i pé ọjọ́ tó yẹ kó wá sílé ìgbìmọ̀ àti ọ́fíìsì ẹ̀ ti kọjá tí kò wá, wọ́n kọ̀wé sí i pé àwọn ti gbé ẹsẹ̀ lé owó oṣù ẹ̀. Kó má rò pé òun ní owó oṣù níbì kankan tàbí lọ́dọ̀ àwọn o, kó tètè wá ibi tí yóò ti máa gbowó iṣẹ́ tí kò ṣe. Nígbà náà ni Adelabu faraya pátápátá. 140 pọ́ùn £140 lówó tó ń gbà lóṣù. Bẹ́ẹ̀ ni kì í ṣe àsìkò náà l'Adelabu lè fowó kankan tàfàlà. Ó pariwo síta, ó fìbínú kọ̀wé sí gbogbo àwọn òyìnbó wọ̀nyí. Ó ní ẹ sọ fún Awólọ́wọ̀ kó bá mi gbé owó oṣù mi o. Adelabu kọ̀wé tán, ó ń dúró de èsì àwọn ìwé tó fọ́n síta náà. Nígbà náà ni nǹkan míì tí yóò fi gbéjà lọ bá Awólọ́wọ̀ nílé tó yọ sí i lójijì. Lọ́jọ́ 23 oṣù kẹsàn-án ọdún 1956, wọ́n fi Adébélò sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Adébélò yìí ni ọmọ ẹ̀yìn Adélábù tó jẹ́wọ́ pé òun lòun gba adájọ́ Akínbíyì tó ti di Olúbàdàn létí ní kóòtù. Bẹ́ẹ̀ òun kọ́ o, tí wọ́n sì torí ẹ̀ rán sẹ́wọ̀n oṣù 6. Ọgbà ẹ̀wọ̀n l'Ékòó ni wọ́n gbé e lọ lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ tì í mọ́ Ìbàdàn fúngbà díẹ̀ nítorí wọn ò fẹ́ wàhálà kankan. Lọ́jọ́ tí wọ́n sì fi í sílẹ̀, Èkó náà ni wọ́n ti ní kó máa lọ. Ṣùgbọ́n nígbà tí yóò fi dé Ìbàdàn, gbogbo ìlú náà ti rọ́pọ̀ kó tó dé. Mọ́ plantation làwọn èèyàn ti ń dúró dé. Àwọn èrò tó sì tò
láti ibẹ̀ wọ ìgboro Ìbàdàn tó ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún dáadáa torí káàkiri ilẹ̀ Yorùbá ni Adelabu ti ṣàwọn jọ. Bí Adébélò ti dé mọ́ plantation ni wọ́n ní kó sọ̀kalẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n gbé egun orí ẹṣin funfun tí Adelabu gbé wá pàdé ẹ̀, wọ́n sì ń fi ẹsẹ̀ rìn tẹ̀lé láti ibẹ̀ títí dé ilé ẹ̀ tó wà lẹ́yìn odò ẹran Ọ̀rànyàn. Bẹ́ẹ̀ ni kò sẹ́nìkan tó lè ṣe kinní kan nígboro Ìbàdàn fún bíi wákàtí 5 gbáko nítorí mọ́tò kankan ò lè rìn, àwọn ẹlẹ́sẹ̀ pàápàá kò lè kọjá, kálukú ló wá wòran Pẹnkẹlẹmẹẹsi ní gbangba òde. Àṣẹ kékeré ni èyí tí ìjọba Awólọ́wọ̀ àti àwọn òyìnbó rí nì, nítorí ẹnu yà wọ́n kì í ṣe kékeré ni o, pé báwo lèèyàn yóò ṣe máa torí ẹni tó dáràn tí wọ́n jù sẹ́wọ̀n tí wọ́n wá ń torí ẹ̀ mú aṣọ tí wọ́n yóò sì máa gun ẹṣin funfun kiri tí wọ́n yóò sì máa da gbogbo ilẹ̀ láàmú tó báyìí. Ṣùgbọ́n kinní kan ni Awólọ́wọ̀ mọ̀, bẹ́ẹ̀ làwọn òyìnbó náà mọ̀ pé kò sí kinní kan tí yóò gba Adélábù lọ́wọ́ àwọn ará Ìbàdàn. Bẹ́ẹ̀ l'Adélábù pàápàá kò fi èrò Ìbàdàn sílẹ̀. Wọ́n mọ̀ pé bí ẹnìkan bá dojú ìjà kọ Adélábù nílùú náà, onítọ̀hún ni yóò farapa. Lọ́jọ́ kejì, Adélábù tún ṣe nǹkan míì fún wọn. Òun náà ló ṣáájú o. Adélábù fúnra ẹ̀, ó mú Bello tó ṣẹ̀ṣẹ̀ tẹ̀wọ̀n dé lẹ́yìn. Bẹ́ẹ̀ ló mú Álímì Adéṣọ̀kan pẹ̀lú Adébáyọ̀ Adéyínká, Yéṣùfù Mọ́gbọ́njúbọ́lá àti Abdullahi Ẹlẹ́ṣin mẹ́ta pẹ̀lú àwọn ogunlọ́gọ̀ èèyàn tó lọ pàdé Bello lọ́nà ni wọ́n bá kọrí sí ọ̀dọ̀ òyìnbó olùdámọ̀ràn àgbà nílé ìjọba. Wọ́n ní òun làwọn wá rí o. Bí òyìnbó sì ti yọ sí wọn ni wọ́n pariwo yéé lẹ́ẹ̀kan náà. Wọ́n sì sọ fún un pé àwọn ò torí ohun méjì wá rí o. Àwọn fẹ́ kó dá ìbò tí wọ́n fi gbé Awólọ́wọ̀ wọlé, kó dá ìbò náà rú ni o. Kí wọ́n pa ìbò náà rẹ́ kíákíá nítorí gbogbo ará Ìbàdàn kò fẹ́ nǹkan míì. Wọn ò fẹ́ Awólọ́wọ̀ nílé ìjọba pàápàá. Ìbò tuntun làwọn ń fẹ́ kí wọ́n dìbò náà kíákíá sì ni. Wọ́n ní níṣe lòyìnbó náà wòkè tó sì tún wọlẹ̀ pé ohun tó wí ni wípé what is this again? Irú kí tún lè léyìí? Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn o? Ẹ tún pàdé wa láìpẹ́ jọjọ. Yẹmí Ògúnjọbí ló ń tún pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìtàn Adélábù Adégòkè Pẹnkẹlẹmẹẹsi Ọláìwọlá alága ló ń bá a kà á fún Ibùdó Àgbáyé fún Àṣà àtiṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. A kú afẹ́rẹ́ yìí o.